The generator cabal. Àṣírí àwọn tó jẹ́ kí iná mọ̀nàmọ́ná Nàìjíríà ṣiṣẹ́ ti tú o, ẹ̀yin ènìyàn wa. Àwọn generator cabal. Wọ́n ní àwọn olójókòó tí iná mọ̀nàmọ́ná Nàìjíríà tó fi ṣiṣẹ́. Ẹ wo nínú ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Ṣé rí arákùnrin tẹ́ ń wo aṣojú ṣòfin ni. Ó ní àwọn generator cabal. Àwọn tí wọ́n jẹ́ dílà, àwọn tí wọ́n ń ta generator, àwọn tó wà ní ìdí generator yẹn. Ó ní in the whole world. Ó ní Nàìjíríà ní the largest generator maker in the whole world. Nàìjíríà ni wọ́n ti lo generator jù lágbàáyé. Mo fẹ́ sọ pé kò sórílẹ̀-èdè tó ti lo generator. Nàìjíríà ló ń lo generator. Senator Abaribe ó lẹ̀ ń wò yìí ó ti tú àṣírí o nínú ilé ìgbìmọ̀ aṣòfin. Ó ní àwọn tó ń ta generator yẹn wọ́n fi Nàìjíríà wọ́n fi ń ṣe business. Wọn ò jẹ́ kí iná mọ̀nàmọ́ná Nàìjíríà kó ṣiṣẹ́. Àṣírí ńlá rèé o. Ó ní àwọn cabal yẹn gangan. Ó ní àwọn ni wọn ò jẹ́ kí iná Nàìjíríà kó ṣiṣẹ́. Ó ní anytime ìgbàkúgbà tí wọ́n bá ti fẹ́ tú iná Nàìjíríà ṣe. Ó ní àwọn generator cabal yẹn. Ó ní they will come after you. Ó ní òun tóun sọ̀rọ̀ yìí iná agbègbè òun kò ṣiṣẹ́ ní àdúgbò tóun ti wá ní agbègbè tóun ṣojú. Ó ní wọ́n wá pé òun gbìyànjú láti ṣe é. Ó ní àwọn generator cabal yẹn ní wọ́n come after òun. Àwọn ọ̀rọ̀ tó sọ lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Ó ní be careful of the generator cabal. They are going to come after you. They are one of the largest generator maker in the world. When you want to solve the power problem, they will come after you. Ṣé ẹ bá wa rí bẹ́ẹ̀ yẹn? Ẹ jọ̀ọ́ ìṣòro mélòó ní Nàìjíríà nìkan wá ń kojú báyìí o. Insecurity, iná òsì, gbogbo ẹ̀ ṣáàrí bó ṣe ń rí yìí. Ẹ jọ̀ọ́ ṣé ẹ ti wá rí wípé ìṣòro gidi leléyìí. Àwọn tí wọ́n ń fi generator ń ṣòwò wọ́n ní àwọn ní o. Wọ́n ní àwọn ló jẹ́ kí iná mọ̀nàmọ́ná Nàìjíríà kó dá à ń sọ náà. Báwo ni Nàìjíríà ṣe fún Ghana níná? Wọ́n fún Niger níná? Wọ́n fún Benin níná? Àwọn yẹn dẹ̀ ń rí iná lò. Kí ló wá ṣẹlẹ̀ tí iná Nàìjíríà ò fi dá? Tí wọn ò fi rí nọ́rò nínú Nàìjíríà? Ẹ jẹ́ ká fi ohùn sí kẹ́ bá wa gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu aṣojú ṣòfin inú ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́ ń wò yẹn o tí wọ́n ti ń yànnàná ẹ̀. Elédùmarè kò ṣàánú fún wa báyìí ni o. The generator cabal. Those who sell generators in Nigeria must be one of the biggest generators that they are selling anywhere in the world. So, when you ramp up power and want to take over, you're dealing with their gari and they are going to come after you. Don't make any mistakes about that. Secondly, those who were given the distribution licenses at the bottom, do not, I repeat, do not invest in their capacity. I am chairman of power. In my house in the village, there is no power. Why? There is no transformer in my place. I have told them, I've written several letters, and they have told me they cannot get. So I have to go to buy. So that is where the issue is. Make sure that those who are doing distribution actually keep to the terms of their contract, which is to expand and improve on what they have bought. Finally, last year. Ẹ̀yin ènìyàn wa, ṣe rí pé àṣírí ńlá ló tú yìí. Odidi senator ló ń sọ̀rọ̀ yìí o wípé transformer àdúgbò òun ò ṣiṣẹ́. Òun dẹ̀ kọ lẹ́tà. Àwọn tí wọ́n ti ń pínná kiri iná mọ̀nàmọ́ná transmission distribution wọ́n ní àwọn gan fúnra wọn wọ́n ní ìṣòro títí wọn náà o wípé don't ever invest. Má gbìyànjú ẹ̀ wípé wọ́n ti ń pínná kiri àwọn company kan rèé wọ́n ń pínná. Wọ́n ní gbogbo ẹ̀ náà wọ́n ní kankan náà ní gbogbo wọn. Ẹ jọ̀ọ́ báwo ni wọ́n ṣe fẹ́ wá rí ojútùú sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná Nàìjíríà yìí o? Wọ́n dẹ̀ ní kárà ìlú lọ fọkàn balẹ̀. Ẹ̀yin ènìyàn wa jẹ́ ká rí èròǹgbà yín ní abẹ́ fọ́nrán yìí. Àwọn tí wọ́n jẹ́ aṣojú yìí ǹjẹ́ wọ́n lè rí ojútùú sí ìṣòro tó wà ńlẹ̀ yìí báyìí gẹ́gẹ́ bí aṣojú nígbà táwọn gan bá ti lè máa sọ̀rọ̀ báyìí? Ẹ̀yin ènìyàn wa kí lóhun tí ẹ bá wa rí sọ sí ọ̀rọ̀ yìí o? Jẹ́ ká rí èròǹgbà yín ní abẹ́ fọ́nrán yìí. Àṣàkẹ́ TV show.